Kẹ̀rẹ́míkọ́, Olúwa ló fi wọ́n kẹwa, ọ̀njẹ́ bí idán títí wọnú egigun. Àtẹ̀só àtẹ̀pọ̀ ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fowósàn pàtàkì. Gbogbo ìgbà lénírínwó onírúurú àwọn àìsàn tó forí mú kò sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa. Tewétegbò ní dá wọn lẹ́kun, táìsàn kẹ́kẹ́ ò sì ní gbérí mọ́. Irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ, egbògi ìbílẹ̀ wa rèé. Látayébáyé ló ti wà bẹ́ẹ̀, gbà yí kọ́ dán an wò. Tewétegbò ìbílẹ̀ wa là ń wí. Tewétegbò ní ọ̀sán ayé alákọ̀ríjáde nínú ara. Lára rẹ̀ á bá kún fókun àtọ̀pọ̀ àlàáfíà. Ọ̀rẹ́ wa, má jẹ́ ń gbọ́ pọ̀ mọ̀ wúlò rẹ̀. Ògùn ìbílẹ̀ wa ni mò ń wí. Kápá gbogbo òjòjò inú ara. Tewétegbò dé ìwòsàn tó dájú. Olúṣègùn àjàṣẹ́gun fún gbogbo. Ẹ ǹlẹ́ kú kalẹ̀, àdúrà gbogbo wọn gbà ní rí dààmú o. Porogodo ayé ò nílù fún ọjọ́ o. Òṣì ní tawá àní mòṣì àní mọ́yà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Orúkọ mi ni Lukmọ̀nà Mayadáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Báyá ìgbà àkọ́kọ́ tẹ̀yìn ọkọ̀ gbọ́ wa ni tàbí báyẹ tí máa ń bá wa bọ̀ tipẹ́tipẹ́. 08032983298. Ọ̀rọ̀ nípa dúkìá Ọlọ́run la tún fẹ́ sọ lílò rẹ̀ fún wa o. Dúkìá Ọlọ́run. Ewé àtegbò, àǹfààní rẹ̀ lára àti ìwúlò rẹ̀. Àwọn ohun tá à ń ṣàlàyé fún wa yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ná mílíọ̀nù lórí rẹ̀ tó jẹ́ pé irọ́ ni. Ṣùgbọ́n ohun tá à fún wa yìí lọ dán o, yóò bá yín lára mu. Ọba ti wá lóòótọ́ fàdúrà ara wa náà lọ́wọ́. Ewé wo lewé tí mo pọ́ọ̀sì yìí? Oúnjẹ ewé ìjókòó jẹ́. Àwọn mí àpè ní ewé jẹ́ ìjókòó, òun kan náà ní jẹ́bẹ́. Ìtàkùn ní ewé yìí o. Tẹ́ bá ń wéré ewé yìí dáadáa, ẹ rí pọ́dà gẹ́gẹ́ bí ewé àtò. Ọjọ́ ewé àtò. Ṣùgbọ́n ewé àtò kọ́ o. Ewé ìjókòó jẹ́ òun ni ewé yìí. Ẹ bẹ̀rẹ̀ pé bóun là á ṣe lò ó, ọ̀nà rẹ̀ mọ̀ pọ̀. Tí a bá jẹ́ni tí oyún bá máa bàjẹ́ lára rẹ̀, oyún tóyún bá ti dúró sí lára tí máa wálẹ̀, tàbí ẹni tínú rẹ̀ bá máa gbóná, ewé yìí lásán. Gun. Tọ́ bá ti gun ṣáájú ọgbẹ́. Wá lọ lọ́mú, kò nídìí kojo. Tọ́ bá ti lọ lọ́mú, pẹ̀lú odidi atari kan, ọ lọ gbogbo ẹ̀, yóò ṣe lọ́mú. Kódà o lè fẹ́ràn lọ, ọ bá wù ọ́, o sì lè fọwọ́ gun. Ọ wà á jókòó lóni. Tọ́ bá ti jókòó, ó bù sátẹlẹwọ́. Omi tó tutù dáadáa, òun làá fi lò lórí ìjókòó. Ẹ bẹ̀rẹ̀ pé táìmù wo lèèyàn lè lò, àárọ̀ kùtùkùtù lèèyàn ó ti lò. Ilé ó ti wá ta ká tó jẹun lé lórí, ó tún bí wákàtí méjì sí ká tó jẹun lé lórí. Gbọ́wọ́ lè fi fọ́kọ tútù mú, ṣùgbọ́n ìjókòó ló ti fọ́ ẹ̀kọ́ náà. Ìjókòó náà ló sì ti mú. Ẹ gbọ́ mi yé báyìí. Bákan náà, tó bá jẹ́ pẹ́ni tínú rẹ̀ máa gbóná jù ni, o lè gbó ewé yìí ní tútù rẹ̀ tó bá rí ní tútù gbó sómi. Tọ́ bá gbé sómi, ọ wá gbé síta, ìrìn ọ̀sẹ̀ sí mọ́jú. Tọ́ bá ti jí láàárọ̀ kùtùkùtù, ó gbé omi yìí, orí ìjókòó ló jókòó, ó mú. Ní agbára Ọlọ́run, inú gbígbóná ni o, oyún wálẹ̀ ni o, kò ní ṣe ọmọ. Dúkìá Ọlọ́run là ń sọ lílò rẹ̀ fún yín. Lára lílò tó tún wá wà lára ewé yìí. Ẹni títí ń ṣàwárí pé oyún ò dúró sí lára. Kò sí tẹ́ẹ̀sì tí ò ṣe. Tọ́ bá jẹ́ pé kọ̀ lárùn ìju fibroid. Kò ní fallopian tube blockage. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ò ṣe. Kílé ọmọ rẹ̀ ò sì bàjẹ́. Tí ò sì lọ́wọ́ àwọn ará abínú. Oyún ò dúró. Ọlẹ̀ ayọ̀ yóò sọ inú rẹ̀. Lọ́wọ́ ìbẹ́pẹ́ tó pọ́n. Ó ìjẹ́ ìtọ́sá ti gbó tó dúdú náà tó já ìbẹ́pẹ́ tó ti gbó. Gbogbo ọmọ inú ìbẹ́pẹ́ wà síbì kan. Odidi atari kan. Kò gbọ́dọ̀ yín dànù. Ọya tìhún náà sí. Pẹ̀lú ewé yìí. Bówù ọ́ o lè jó. Bówù ọ́ o lè gun. Fáǹfààní ẹni tí wọ́n sọ fún yín pé kò gbọ́dọ̀ lo nǹkan dúdú. O lè gun lọ́lọ́ àìfẹ̀rọ̀ lọ eléyìí. O lè dá sínú odó kó gun. Tọ́ bá ti wá gun tán,
togun to se lom lom o tu sa atebo ogbodo fe si danu to ba be sa inu ile to je pe oru wa nbe to je pe atebo oni le fe danu be la fi sa o o tu sa de bi pe to ba ti gbe lom lom dada ti eni na ba ti pari nkan osu re eko gbigbona lo ko won atoko re o ma fi mu ni agbara olohun eni na o so so pe oyun duro si won lara asiri duke olohun leleyi te ba ti lo yo ba yin ni ara eleyi ona yin lowo gbogbo won topolopo ti won fi ta awon elomi je tun gba billions of naira lowo won leleyi arun ni se wa o ani marun olohun ba ba awusan yo ma da wole gbogbo wa o oni farun si wa o aki ba mo e ba fe kan si wa ba eni oro le fe ba wa so ni eyan sa ti pe tabi ke o message wa lori whatsapp 08032983298 gbogbo eyi ti e ba gba message yi mo fi olohun be o ma fi sa won iwo na si are kaakiri gbogbo eyan eni ti ogbo yo ba salaye re fun ewe ye se we to won o ewe to won ko o ewe to ko mo ni be dada awon elewe omo won ta fun yin won ta fun yin ewe yi ko mo daada ni nje gbo daada bayi o ko mo daada e gbe oju re ke lo o se ni ti o le lo yo si ba yin lara mu paya e fa itoju ara lori arun ara ni e kan si wa paya fe bere lori iseda akose jaye yin awa na ko olohun ni a da yin lo sugbon esanwo ni o owo le fi wo te ba fe jo yin wa lori eto whatsapp group 08032983298 sugbon esanwo wo be ni o ilu temi ngbe a se se lo ribi send owo po ba ti re ni ti o bo send owo ni address be o owo lo fi wo be o owo lo fi wo be o olohun o gbadua yin o e ra nu gba o oro aye gbogbo o ni daru ni mosi ni moya afani leleyi gbogbo odile wo bi to ti wole wo tomo re wo bi tomo re ti wole oko ti pe ti si woju olohun wa e romo bi e ri pe leleyi gbogbo wa agbodo ni lowo aye wo ni daru o ona wo ni daru o ire le kabiti iwo san latin be ninu te wete gbokere mi ko oluwa lo fi won ke wa onje bi de ti si wonu egigun ateso atepo gi ti nbe laarin oko tawon eyan kasi irako omi ti nbe lara re nje fun wo san pataki gbogbo igba le nirinwo oniruru awon aisan to fori mu ko sinu omi pelu eje ara wa te wete gbo ni da won lekun taisan kankan o si ni gberi mo irufe ewe kan wo san repete egbogi ibile wa re lataye baye lo ti wa be gba yi ko de wo te wete gbo ibile wa la nwi te wete gbo ni atari alakori jade ninu ara lara re abakun fokun atopo alafi.